Hello, mommy, Benjamin. Mo ti wa lo Gabi abi bo le pe. O Gabi. Gabi. Se Gabi yato so Gabi ni. Ah, mi o je afẹran be. Epele. Alagba. Epele. Se wa pa. Mo wa. Epele. Alagba kokon sele ni. E ti gbo abi. Mi gbo. Nigba awon igba to gbo la be to kon sai bo. Abi te lo lo si. Mo wa de ko le wa le ko do. Oro to lagbara loro te wi yo ta ba tu dele gan oro to la mi la ka ni kini mo so kin tu ni eyan se mo n te so e fe soro ke mi se he ke wa wo fun mi abi be ko emi gan ja nba ti o ba so te gbe e ya kini mo so o e ya kini n te so e ko ti bo so ni wi pe oni ni birthday e wa oluwa ayola e wa oluwa ayola e eh ini lojo bi won oni ni mo wa ni ki wa ba yi pe ke se kini ke ba be sadua ke ba n sa won laadua kin sa won la ke adua adua ko okay kin gba adua fun won epele epele se ri adua te so yen oni n to ba de to ba ke full package ni 250,000 ni to ba je half package ni abi ko ye yin 150 ni sugbon to ba je mini package iyen ni 100,000 be se so pe half package mini package yen o wa fe da ma bi da bi mini flat okay full package yen ilo le pe jale 250 ni a ba se 15 ko wa so party 250 Ewa. Oya, ilu e pe jale. So 220. 220. Aba yo 20 a se 200 nko. Ma se be fun yin ko si wahala. E oye lebe, oye lebe, oye ba mi sa sha won lado. Tun gbadua fun. Ah ah, kile koruko le kan na. Ewa Oluwa. Ewa Oluwa. Ah baba Elisun ye ni ko le Ewa Oluwa, gbadua fe yo o. E ma be ni. Ewa Oluwa. Ori, tan ma pin yan lewa Oluwa. Ewa Olorun fogo han lara re ni. Ewa yin o ni dibaje. Eri e ti sojo bi toni e tun se mi si igbadu odun kan ni fun yin emi yin ma se pupo laye a o ni fi yin sawati bo se ma ri niyan injibuta ede woni e ya won mi ni ma wa die ti mo so fi yin eko e mo wa wi pa o ba gba e mo yin ba yin e ko gbe ki e ko gba si ni o da wa la lo wa fu ai wa ju e bo ra ni e pero boloje ni e wa oluwa ni e ba je ko ni e like be pe e se adiye ni ala ilo ni e gba mi ki n gba yin pada owo mi dajo eni pe malu yin o emi ki se ni to ni suru malu yin gan o malu ni